ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ kú oríire ó ti pé ọdún kejì báyìí tí afẹ́fẹ́ ìsọdọ̀tun tòun ti àyípadà tó lóòrìn ọ̀tun tó ti bá ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìṣàkóso gómìnà Ṣèyí Mákindé ẹlẹ́yinjú àánú olùfẹ́ mẹ̀kúnnù ààyò òṣìṣẹ́ ìjọba tí ìpínlẹ̀ Ọ̀yọ́ sì dúró ṣinṣin ní ipò ajíṣe bí Ọ̀yọ́ láàrí Ọ̀yọ́ kì í kúkú ṣe ẹgbẹ́ bàbá ẹnìkọ̀ọ̀kan ìṣèjọba èyí tó ń léwájú rẹ̀ nínú èyí tí a ti rí àtúnṣe ohun àgbéga tó ti bá ètò ọrọ̀ ajé mímú àtúntò bá ẹ̀ka ètò ọ̀gbìn mímú ìjáfáfá bá àwọn ọ̀dọ́ àti ẹ̀ka eré ìdárayá ìṣèjọba tó gbé oúnjẹ fẹ́gbẹ́ tó tún gbà wo bọ̀ lórí ìpèsè ohun èlò ẹ̀ka létò ẹ̀kọ́ pípèsè ojú ọ̀nà tó yọ kùlùlù fún ìwúlò mùtúmùwà ìpèsè iṣẹ́ lọ́pọ̀ yanturu ìpèsè ètò ààbò tó rẹ́sẹ̀ walẹ̀ fún tònílé tàlejò gómìnà ará ìlú ìrètí ọ̀la fún àwọn ènìyàn máa tẹ̀síwájú gómìnà Ṣèyí Mákindé ìkéde yìí wá láti ìkànnì rédíò Aloore tó kalẹ̀ sí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ ti GSM nílé iṣẹ́ ètò ìròyìn àṣà àti ìrìnàjò afẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. gẹ́gẹ́ ní aago 2 lù èyí ni rédíò Aloore tó kalẹ̀ sí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ ti GSM nílé iṣẹ́ ètò ìròyìn àṣà àti ìrìnàjò afẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ sẹkítẹ́rìàtì Agodi nílùú Ìbàdàn ìròyìn Ọ̀yọ́ ni a mú wá fún yín orúkọ tèmi ni Adémọ́lá Ọlátúnjí ṣáájú ẹgbẹ́ kókó tó wà nínú ìròyìn náà. àwọn aṣòfin àgbà lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀yọ́ fi àgbọ́kànlé wọn hàn nínú ìṣèjọba gómìnà Mákindé. ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi kéde ọjọ́ kejì oṣù keje fún ìṣètò àdúrà pàtàkì láti kejú ètò ààbò tó mẹ́hẹ nípínlẹ̀ Ọ̀yọ́. alága àjọ Tescom nípínlẹ̀ Ọ̀yọ́ sọ di mímọ̀ pé ìwà mọ̀gòmọ̀gó ìdánwò ti di àtẹ̀mọ́lẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. wàyí o ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ parí ìsíkejì ìpèsè ètò ìlera ọ̀fẹ́ tó gùn lé ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP láti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi àgbọ́kànlé wọn hàn nínú ìṣèjọba èyí tí gómìnà Ṣèyí Mákindé darí rẹ̀ nípínlẹ̀ yìí tí wọ́n sì ń gbóríyìn fún onírúurú ìdàgbàsókè tí ìṣèjọba rẹ̀ ti mú bá ìpínlẹ̀ Ọ̀yọ́ láàrin ọdún méjì tó gorí àlééfà. àwọn asòfin ọ̀hún tún gbóríyìn fún akitiyan ìjọba láti kojú ètò ààbò tó ń bá ìpínlẹ̀ yìí fínra. sẹ́nétọ̀ Kọ́lá Balógun ẹni tí ó ń sojú gúúsù Ọ̀yọ́ nílé ìgbìmọ̀ asòfin àgbà tí ó tún gba ẹnu àwọn akẹgbẹ́ rẹ̀ sọ̀rọ̀ nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí gómìnà Mákindé ní ọ́fíìsì rẹ̀ ṣàlàyé pé àbẹ̀wò àwọn ọ̀hún dá lórí kíkí gómìnà kú oríire látàrí oríṣiríṣi ìdàgbàsókè tó ti bá ìpínlẹ̀ Ọ̀yọ́ láàrin ọdún méjì. sẹ́nétọ̀ Balógun tún ṣe lálàyé pé ìjọba tó wà lóde nípínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe àṣeyọrí ju ti ìṣèjọba àná lọ látàrí sísan owó oṣù àwọn òṣìṣẹ́ ìjọba déédéé àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ìpèsè ohun èlò sí àwọn ilé ìwé ìjọba àti onírúurú ìdàgbàsókè tó ti bá ìpínlẹ̀ yìí. sẹ́nétọ̀ Balógun ṣàfikún rẹ̀ pé gómìnà Mákindé ti dí àlàfo àìnígbàgbọ́ láàrin àwọn ará ìlú àti ìjọba èyí tí ó máa ń wáyé látẹ̀yìnwá. ó wá mú dá gómìnà Mákindé lójú pé àgbọ́gbàgbà ni àwọn ènìyàn ìpínlẹ̀ yìí wà lẹ́yìn rẹ̀ pẹ̀lú àwọn aṣòfin tí àwọn kò sì ní tẹ́tí láti máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìṣèjọba gómìnà Mákindé ní gbogbo ìgbà. nínú ọ̀rọ̀ rẹ̀ gómìnà Mákindé ṣe lálàyé pé ìṣèjọba rẹ̀ ń tẹ̀síwájú sí i lójoojúmọ́ nípa ọ̀nà láti mú kí ètò ìpèsè ààbò dúró ṣinṣin nípínlẹ̀ Ọ̀yọ́ fún mùtúmùwà. onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wá ṣe àtẹnumọ́ rẹ̀ pé ìṣèjọba rẹ̀ yóò túbọ̀ máa ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ tìjọba àpapọ̀ láti wá ojútùú sí ètò ààbò tí ó sì rọ àwọn aṣòfin ọ̀hún láti má ṣe jìnnà sí àwọn ènìyàn ẹkùn ìdìbò wọn pẹ̀lú àfikún pé òun fi ojú sọ́nà fún ọjọ́ tí ìpàdé yóò wáyé pẹ̀lú gbogbo àwọn aṣòfin tí wọ́n wà lábẹ́ ìjọba àpapọ̀ láti ìpínlẹ̀ Ọ̀yọ́. ní báyìí ná ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́ ti kéde ọjọ́ Ẹtì ọjọ́ kejì oṣù keje ọdún yìí gẹ́gẹ́ bí ọjọ́ àkànṣe àdúrà láti dojúkọ ètò ààbò tí ìpínlẹ̀ yìí ń kojú rẹ̀ àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. èyí wà
lára ìfẹnukò eléyìí tó wáyé láàrin ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi níbi ìpàdé alájùmọ̀jọṣe eléyìí tó wọ́n dìjọ ṣe papọ̀. Níbi ìpàdé náà ni kọmíṣánná fún ètò ìròyìn àṣà àti ìrìnàjò afẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ ọ̀mọ̀wé Wàsíù Ọlátúnbọ̀sún àti amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà nípa ìṣàkóso ẹni ọ̀wọ̀ Ìdòwú Ògèdèǹgbé pẹ̀lú ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi ti fẹnukò pé kí ètò àdúrà wáyé fún ìdúróṣinṣin ìpínlẹ̀ yìí. A ó ṣe ìrántí pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe irúfẹ́ ìpàdé bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ẹlẹ́sìn Islam àti àwọn oníṣẹ̀ṣe tó wà nípínlẹ̀ yìí tí àwọn náà sì ṣe ìlérí láti ṣe àdúrà ní ìlànà kó àwọn. Nígbà tí ó ń sọ̀rọ̀, ọ̀mọ̀wé Ọlátúnbọ̀sún wòye pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gbé ìgbésẹ̀ pípé àwọn ẹgbẹ́ ẹlẹ́sìn tí wọ́n wà nípínlẹ̀ yìí fún àkànṣe ètò àdúrà ọ̀hún nítorí pé ó jẹ́ ọ̀nà pàtàkì láti kojú ètò ààbò tó mẹ́hẹ ọ̀hún. Nínú ọ̀rọ̀ tirẹ̀, alága ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi nípínlẹ̀ Ọ̀yọ́ Apostle Joshua Akinyemiju ṣàlàyé pé ẹgbẹ́ náà pẹ̀lú ilé ìjọsìn tó wà nílé ìjọba yóò darapọ̀ fún ṣíṣe àdúrà fún ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ètò ààbò. Apostle Akinyemiju wá gbójú agan sí àwọn ènìyàn tí wọ́n ń sọ kiri pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ná ní ẹ̀sìn mùsùlùmí àti ti ìgbàgbọ́ àyàfi àwọn ẹlẹ́sìn àbáláyé láti jámi kúrò nínú èrò bẹ́ẹ̀. Ní báyìí, alága àjọ tó ń rí sí àwọn ilé ìwé girama nípínlẹ̀ Ọ̀yọ́ ọ̀gbẹ́ni Akínadé Àlàmú ti sọ yanya pé ìwà mọ̀gòmọ́gó nínú ìdánwò ti di àtẹ̀mọ́lẹ̀ nípínlẹ̀ yìí gẹ́gẹ́ bí ìjọba ṣe ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ fún 5,000 àwọn olùkọ́ tíjọba ṣẹ̀ṣẹ̀ gbà àti àwọn 700 olùkọ́ tí wọ́n ṣe ìsípòrọ̀pọ̀ láti ọ̀nà tí wọ́n gbà ṣe iṣẹ́ wọn. Ọ̀gbẹ́ni Àlàmú ṣàlàyé èyí nígbà tí ó ń sísọ lójú ètò ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́jọ́ méjì fún àwọn olùkọ́ tíjọba gómìnà Ṣèyí Mákindé ṣẹ̀ṣẹ̀ gbà ọ̀hún eléyìí tó wáyé ní ilé-ìwé Ansarudeen ní agbègbè Sango níjọba ìbílẹ̀ Ìwọ̀ Oòrùn Ṣakí ní ìlú Ṣakí. Ọ̀gbẹ́ni Àlàmú tún sọ síwájú pé èsì tí àjọ TESCOM ń rí gbà ní àwọn iléèwé tí wọ́n pín àwọn olùkọ́ ọ̀hún sí wúni lórí jọjọ, èyí tí ó ṣe àfihàn bí ìjọba ṣe gbà wọ́n ṣiṣẹ́ jẹ́ okùnfà rẹ̀. A ó ṣe ìrántí wípé 400 lára àwọn olùkọ́ náà ni wọ́n ní ìwé ẹ̀rí tó dára jùlọ láti àwọn iléèwé gíga yunifásítì jákèjádò ilẹ̀ Nàìjíríà tí máàkì ìdíyelé sì jẹ́ 50 nínú 100. Alága àjọ TESCOM tún ṣe lálàyé fún àwọn tó péjú síbi ètò ìdánilẹ́kọ̀ọ́ náà pé ìjọba ti buwọ́ lu ìdásílẹ̀ ọ́fíìsì ẹlẹ́kùnjẹkùn 4 èyí tí 2 yóò wà ní Òkè Ògùn àti pẹ̀lú àfikún rẹ̀ pé àwọn akọ̀wé àgbà 4 ni wọn yóò jẹ́ gbígbà sí báyìí. Irúfẹ́ ètò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún tún wáyé lákòókò kan náà níjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀ ní Kìṣí níbi tí akọ̀wé àgbà àjọ TESCOM arábìnrin Grace Ọ̀dẹ́rìndé ti ka àpilẹ̀kọ alága TESCOM tí ọ̀gbẹ́ni Ògúngbénró àti àwọn alákòóso àjọ TESCOM náà kò gbẹ̀yìn níbi ètò náà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti parí ìsíkejì ìpèsè ètò ìlera ọ̀fẹ́ níbi tí ènìyàn tó lé ní 1,310 ti jẹ àǹfààní ètò náà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú àjọṣepọ̀ ọ́fíìsì àyà gómìnà ni wọ́n dìjọ sísọ lójú ètò ìlera ọ̀fẹ́ ọ̀hún pẹ̀lú èròǹgbà láti ṣe ìtọ́jú onírúurú àrùn tí ó lè máa bá àwọn ènìyàn fínra ní ọjọ́ 4 oṣù kẹfà ọdún yìí. Nígbà tí ó ń sọ̀rọ̀, kọmíṣánná fún ètò ìlera nípínlẹ̀ Ọ̀yọ́ Dókítà Bashir Bello tẹnumọ́ ìpinnu ìjọba ìpínlẹ̀ yìí láti mú àgbéga bá ètò ìlera àwọn ọmọdé, obìnrin, àwọn àgbàlagbà àti gbogbo ènìyàn tí àrùn kògbóògùn ń bá fínra nípínlẹ̀ yìí. Dókítà Bello gbóríyìn fún onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé fún gbígba àwọn ènìyàn tó kù díẹ̀ káàtó fún láwùjọ là lọ́wọ́ ìdùbúlẹ̀ àìsàn nípasẹ̀ ètò ìlera ọ̀fẹ́ tí ìṣèjọba rẹ̀ gbé kalẹ̀. Dókítà Bello tún ṣe lálàyé wípé ètò ìlera ọ̀fẹ́ náà ti ṣe ìtọ́jú ènìyàn tó tó 3,300 jákèjádò ìjọba ìbílẹ̀ àti àwọn ìjọba ìbílẹ̀ onídàgbàsókè nípa ṣíṣe ètò iṣẹ́ abẹ ojú, pínpín àwọ̀ ojú fún àwọn ènìyàn, ṣíṣe àyẹ̀wò eyín àti onírúurú ètò ìlera. Kọmíṣánná fún ètò ìlera wá gbóríyìn fún gómìnà Mákindé nípa bí ó ṣe mú ìlera àwọn ènìyàn lọ́kùnkúndùn nípìnlẹ̀ yìí. Alága
àjọ tó ń rí sí àwọn ilé ìwòsàn nípínlẹ̀ Ọ̀yọ́ wá rọ àwọn tó jẹ àǹfààní ètò ìlera náà láti máa tẹ̀lé gbogbo ìmọ̀ràn àti tí àwọn dókítà fún wọn kí wọ́n sì máa lo àwọn oògùn wọn déédéé. Báyìí ni a mú ìròyìn Ọ̀yọ́ tọ̀sán yìí wá sópin. Kí n tó máa lọ, ẹ gbọ́ kókó tó wà nínú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Àwọn aṣòfin àgbà lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀yọ́ fi àgbọ́kànlé wọn hàn nínú ìṣèjọba gómìnà Mákindé. Ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi kéde ọjọ́ kejì oṣù keje fún ìṣètò àdúrà pàtàkì láti kojú ètò ààbò tó mẹ́hẹ nípínlẹ̀ yìí. Alága àjọ tescom nípínlẹ̀ Ọ̀yọ́ sọ di mímọ̀ pé ìwà mọ̀gòmọ̀gó nínú ìdánwò ti di àtẹ̀mọ́lẹ̀ nípínlẹ̀ yìí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ parí ìsíkejì ìpèsè ètò ààbò ìlera ọ̀fẹ́ tó gùn lé. Ẹ pàdé wa ní aago 4 fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn àgbáyé. Títí di aago 4 ọ̀hún, ẹ ṣeun tẹ́ǹtẹ́ tó gbọ́ wa. Ẹ kú ìkàlẹ̀. ìyá ọmọlúàbí ni kó ṣèlérí kó sì mú lérí rẹ̀ ṣẹ. ṣé lásìkò polongo òdìbò ni gómìnà Ṣèyí Mákindé ti sọ pé ìṣèjọba òun kò ní ṣàdédé lé ẹnikẹ́ni níbi tí wọ́n ti ń jẹ tí wọ́n ti ń mu láì ṣe pé òun pèsè ibòmíì fún wọn. láti má déhùn yìí ṣẹ, ìgbìmọ̀ amúṣẹ́yá ti ń rí sí ìtọ́jú àwọn oníbàárà nílùú Ìbàdàn tí kó gbogbo àwọn oníbàárà tó wà ní Sábó lọ sí agbègbè kan ní Akínyẹlé, bẹ́ẹ̀ ni wọ́n sì ṣe káàkiri gbogbo ìlú Ìbàdàn. ètò ààbò ẹ̀mí òun ìgbé ayé ìrọ̀rùn níjọba ti pèsè fún àwọn oníbàárà yìí níbẹ̀. èyí ni ó wá gbòdẹ́kun fáwọn amòòkùnṣìkà tí wọ́n ń ṣe bí oníbàárà láti ṣiṣẹ́ ẹbí wọn. ìjọba wa ń rọ gbogbo ẹ̀yin onínúdúndùn ọlọ́rẹ tí mọ́ ń tọ́jú àwọn oníbàárà yìí pé kẹ́ ẹ máa lọ bá wọn lákínyẹlé láti ṣèṣe ọ̀rẹ́ yín. ààbò tó péye ti wà fún ẹ̀yin àtàwọn tẹ́ ẹ fẹ́ ta lọ́rẹ níbẹ̀. ìgbìmọ̀ amúṣẹ́yá tó ń rí sí ọ̀rọ̀ àwọn oníbàárà nípìnlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde. Good afternoon. This is Oyo News, transmitting from the GSM Studio, Ministry of Information, Culture and Tourism, Agodi Secretariat, Ibadan. My name is Aboye Dioju. First, the highlights. Oyo PDP federal lawmakers pass vote of confidence in Makinde. The Christian Association of Nigeria, CAN, declares July 2nd special day of prayers against insecurity in Oyo State. Oyo stamps out examination malpractices in schools. And Oyo government rounds off second phase of free health mission. And now the news in full. Members of the National Assembly on the platform of the People's Democratic Party, PDP, from Oyo State passed the vote of confidence in Governor Ṣèyí Mákindé, praising him for the unprecedented achievements of the government in the last 2 years. They equally commended the efforts of the government in tackling the wave of insecurity in the state. The senator representing Oyo South Senatorial District, Senator Kola Balogun, who spoke on behalf of his colleagues during a courtesy call to the governor in his office, said that the visit was meant to congratulate the governor on his tremendous achievements in the last 2 years in the state. He explained that the present administration in Oyo State has moved the state forward in terms of performance ranking and surpassed the past administration in terms of regular payment of the salaries of the civil servants, teachers, pensioners, as at when due, provision of instructional materials to schools, and other infrastructural developments in the state. He added that the governor has been able to bridge the trust deficit between the people and the government, adding that Oyo State has turned to a sort of London where everywhere is lit, particularly the capital city. Balogun assured the governor that the people of Oyo State will continue to support his administration and that those of them at the National Assembly will equally continue to make the government proud by complementing the efforts of the state government. In his response, Governor Makinde explained that his administration is making progress every day in dealing with insecurity in the state, saying that all hands must be on deck to ensure lives and properties in the state.
He maintained that his administration will continue to collaborate with the federal establishment to find a lasting solution to the insecurity in the state, urging the federal lawmakers not to be far away from their constituency, adding that he is looking forward to interacting with the Oyo State caucus of the National Assembly. Meanwhile, the Christian Association of Nigeria Oyo State chapter has declared that July 2nd, 2021 will be set aside as a day of intercession against insecurity in Oyo State and the country. This was part of resolutions reached between Oyo State government and Christian Association of Nigeria (CAN) during a stakeholders meeting with the Christian body in Oyo State. During the meeting, the state government, represented by Honorable Commissioner for Information, Culture and Tourism, Dr. Wasiu Olatubosun, and the Executive Assistant on Administration, Reverend Idowu Ogedengbe, and CAN agreed to go spiritual, as CAN has vowed to hold a special praise, worship, and prayer session to intercede for the state. You will recall that the state government had met with Islamic and traditional leaders in the state, who also agreed to work with the government to eradicate insecurity. Speaking during the meeting, Commissioner for Information, Culture and Tourism, Dr. Wasiu Olatubosun, noted that the state government resorted in seeking the intervention of religious stakeholders in the state to forge a new front against insecurity. In his comment, Chairman CAN, Oyo State Chapter, Apostle Joshua Akinyemiju, said the body, in partnership with the chaplain of the state government house, will commence a powerful intercession for the state. The CAN chairman, however, berated those promulgating falsehood that the state government has neglected Christian or Islamic bodies, rather seeking only traditional means. Meanwhile, the chairman of Oyo State Post-Primary Teaching Service Commission, Mr. Akinade Alamu, has disclosed that examination malpractice in schools has been stamped out in the state, as the 5,000 newly recruited teachers and 700 were trained on working ethics and conduct, among other areas, as part of induction exercise approved for the teachers. He said this while declaring open a 2-day induction and training program for the newly recruited and converted teachers on Monday at Ansaruddin Grammar School, Sango, Shaki West Local Government. Alamo stated that reports coming from the schools the newly recruited teachers were posted showed that they have been performing more than expected, an achievement he attributed to the rigorous academic standards set for their recruitment. It will be recalled that about 400 of the applicants for the teaching appointment were first-class graduates from universities in Nigeria, while the cut-off mark for selection of successful applicants was pegged at 50%. The TESCOM chairman informed the gathering that the state government has recently approved the establishment of 4 new zonal offices for the state, out of which 2 will be at Okeogun area of the state. He added that the implication of the new zonal offices was that 4 new permanent secretaries will be appointed. The training was also held at the same time at Irekpo local government, Kishi, where the permanent secretary of TESCOM, Mrs. Grace Oderinde, read the speech of the chairman and was accompanied to the event by the full-time board member, Mr. Ogungbaru, BR, and other management staff of the commission. Meanwhile, the Oyo State government has rounded off the second phase of its Omituntun Free Health Mission for over 350,000 residents, with the aged and poor as prime targets. Recall that the state government, in collaboration with the Office of Her Excellency, Wife of the Governor, flagged off the medical intervention program aimed at combating life-threatening ailments among citizens on June 4th, 2021. The Commissioner for Health, Dr. Bashir Bello, while speaking, reiterated the state's government's commitment to improving the health of women, children, elderly, and people living with HIV/AIDS in the state. He emphasized that the Free Health Mission will engender greater potentials to promoting rapid socio-economic development in the state. Dr. Bello commended Engineer Shea Makinde-led administration for saving the poor and the vulnerable from deteriorating health with the timely intervention of the free health services.
He recalled that the state free health team has treated 350,000 people across the 33 local government areas and 35 LCDAs, while over 3,633 of them benefited from surgical interventions, including cataract surgeries, free recommended eyeglasses, free dental services, and general health treatment. He commended the governor for putting health on the front burner in his administration, noting that the sector now boasts of functional health facilities in each ward in the state, while the facilities are semi-autonomous. He also said the upgrade and accreditation of Aloore Maternity Teaching Hospital and Tomotiya initiative is a plus to the health sector of the state. The chairman of Oyo State Hospital Management Board enjoined beneficiaries of the health scheme to adhere strictly to the doctor's advices and take their drugs and medication religiously. And before I end the Oyo news at the hour, here are the highlights again. Oyo PDP federal lawmakers pass vote of confidence in Makinde. The Christian Association of Nigeria CAN declares July 2nd special day of prayers against insecurity in Oyo State. And Oyo stamps out examination malpractices in schools. And Oyo government rounds off second phase of free health mission. And that ends the Oyo news. Join us for the world news at 4 p.m. I am Aboyede Oju. Thank you for listening. ẹ kú ìjọ̀kọ́ gbogbo ẹ̀yẹn lẹ́gbẹ́ mi lọ́kùnrin lóbìnrin. àǹfààní kan ni mo gbọ́ tí mo ní kí n mú tọ̀ yín wá nípa ètò àdójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣíà tí wọ́n ní ká lọ forúkọ sílẹ̀ lẹ́nìkọ̀ọ̀kan àti lẹ́gbẹ́lẹ́gbẹ́ bẹ́ẹ̀ a lè ṣàyẹ̀wò ara wa ká sì mọ gba ìtọ́jú àti òògùn lórí àìsàn tó bá ń ṣe ni nínú rẹ̀ ní iṣẹ́ abẹ́wà tó bá jẹ mọ́ $1,650 ní lóṣù $650 ẹgbẹ̀rún méje ní lọ́dún 8,000 àǹfààní wà fún kásẹ̀ ẹgbẹ̀rún mẹ́rin $4,000 ká sì máa gba ìwòsàn lọ́ní rẹbutu kódà bá a bá rìnrìn àjò tó fẹ́ rẹra níbi tá a bá lọ tá a sì ti forúkọ sílẹ̀ pẹ̀lú àjọ àdójútòfò ìlera ṣíà ọ̀fẹ́ lágbàwòsàn nírìn àjò wa àǹfààní yìí wà fún gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ pátá àtàwùsá àti Ìgbò àti Yorùbá ṣe wá rí pé pẹ̀lú owó ìlera wa tó dínkù yìí àti láǹfààní láti ṣe orin biribi láyé wa a ó mọ ipò tí ìlera wa wà a ó sì mọ gbádùn lọ. mo fara mọ́. èmi kejì àbáhùn. lọ forúkọ sílẹ̀ ní olùléṣẹ́ ìjọba àbílẹ̀ rẹ àti ilé ìwòsàn ìjọba tó wà lágbègbè rẹ tàbí ilé ìwòsàn aládàáni tí àjọ àdójútòfò ìlera ó ṣe àfọwọ́ sí tàbí ní olú iléeṣẹ́ àjọ ó ṣíà ní Ministry of Establishment and Training nínú ọgbà Secretariat ní ìlú Ìbàdàn. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ni 090-30,530 tàbí 080-57,530. ìlera lọ́rọ̀ ẹ jẹ́ ká pọnmi sílẹ̀ dòǹgbẹ́.